Ew. Ọlọ́dún ìka kó akó àwọn òkà kó ọdún ìkó ṣe akó àwọn òkó ṣe wọ́n dún ìkan kan ń dánkọ́. Ẹ á jọ̀dọ̀ ẹyin ọmọ mi ẹ̀rí fún yín lójú mi lálẹ́. Ẹ o. Ibi wọn fojú sí ìbọn náà ó gbá bẹ̀rẹ̀. Ọ náà ó gbá bẹ̀rẹ̀. Kókó ewu wọn kọ́ ọmọ ẹ̀rọ ọ̀hún. Ẹyin ọmọ mi jẹ́ àmàjọ ń tiwọn. Àìgbé bẹ́ẹ̀ kù díẹ̀. Ẹ jẹ́ ń ṣí ayé ọ̀pù díẹ̀. Ẹ máa ń gbọ́ tí ẹ rẹ̀ fún. Kò sí ọlá tó ń jí. Bẹ́ẹ̀ni rẹ̀ yí o. Ẹyin ọmọ mi, a máa gbéṣẹ́ wa kúrò mi ta máa ń tò sí lórí tání láti ṣe. Tó fi ipa lórí. Wàláì. Ìhun tó ṣe ègún tó fi tẹ́bi kó. Your corny, in my 55 years, I have never seen what is happening on Facebook. I'm feeling 80 years ago, I've been kekekon. And kekon, I said, told her she could do it. Emma, she wrote on. No quit, you know. You know, cyberbullying team reopens fully. It's going to be relaunched. Ah, lobby koko. No cyberbullying, you know. I'm a make love Benny. Irú àwọn ṣe kí ni? Inú ẹ̀gbẹ́ ọ̀pá ẹ̀yìn ọlọ́tẹ̀ ènìyàn. Wọ́n ní Ọlátúnjí túwọ̀ ọ̀nù ẹ̀gbà o. Irọ́ wọn ti wọ̀ mí. Ẹni ọlọ́wọ́ pa. Àbíkẹ́ àlábíkẹ́. Bí kálápàtà okú, àbíkẹ́ máma rìn máma yan gara. Àní bí kálápàtà okú, bàṣírà ń wò máa rìn máma yan gara. Bí ẹ̀rọ ẹ̀rọ pa. Oh my, mama, yeah, are we care? Oje, ala tindi. Asi mare nyo. Eh? Abi kari amaro kota. Ani ero. Oweri ero. Mo ní Bẹ̀délé Olúgbọ̀n ẹ̀rọ. Àbíkẹ́ sọ pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ ṣàmó ní kẹ̀túrò. Bẹ̀délé ọ̀rọ̀ ọdún ẹ̀rọ. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn àlè bàbá yín ẹ̀rọ. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn àlè ìyá yín ẹ̀rọ. Hello.
You are missing this track. How I wish I could translate it and break it down into pieces to your understanding. Oh my God.
Boya Omogun.
why is not to come? Why is any palabi? Can you say? A familiar Regina to chaperon pro. Ẹjẹ́ lọ pọ̀ sí wá kí n fún yín fẹ̀jẹ̀ wẹ̀ voice note tó kọ̀rẹ́. Ẹ lọ pèrò wọlé mo nìkan ti fẹ́ fún yín ẹ̀yẹ́ mọ̀ mi. Àbí next speaker lẹ́yìn náà ni àbóṣì dọ́là. Ẹ fún mi ní ṣáàtì, ẹ fún mi lóhùn mi jọ, mo ti fọwọ́ ohun lẹ̀ láwọn ibì kan mo fẹ́ gbọ́. Ọ̀rẹ́ tó hùn. Ẹ máa wo ń ti yín. Ìlú péjú kéyìn ta o. Péjú kéyìn ta o. Péjú kéyìn ta o. Anyway, mo love gbogbo yín. Thank you so very much for coming out to dance with me tonight. It's just to dance. Ako wa share ni. Eh? Vini by fire la wa share brother ni. A wa share ni now. O si ngo si ku di awa to debe. Ma so nko ku mo ni. Agba lo mo di oro gbogbo awon mo kekeke pata eni kan lojo ko patapata. Àwọn àgbà gangan náà mọ̀ di ọ̀rọ̀ gbogbo ẹ̀yin ọmọ kéékèèké lọ́jọ́ kó pátápátá kò nídìí lọ́jọ́ orí. Torí bá wáyé àní tọrọ bá wáyé má ẹ̀yin alábìíkẹ́ gangan mà ló yẹ kán bí o. Àgbà ló mọ̀ di ọ̀rọ̀ ẹ̀yin ọmọ kéékèèké lọ́jọ́ kó kẹ́ lọ sẹ́m. Ẹ máa gbọ́rọ̀ lọ. Wá olórí Túnde, you cannot fẹ̀jẹ̀wẹ̀ like that. We have not blended you. If you are ready for me to bring out your face, then you can fẹ̀jẹ̀wẹ̀. Ọmọ èmi ò blend èèyàn ṣe rébẹ̀ yẹn. Àmì ilé mi ilé waste owó mi. You want to join the team? Ọ̀ á sanwó, á kọ́ sanwó ṣáàmù Túnde dán. It's not easy now. It didn't say easy. Ká tó lọ sí Oṣàmọ̀ Abúlé orí òkè fẹ̀jẹ̀wẹ̀, ká tó dé a máa wọ mọ́tò lọ́nà. O wá rò pé jẹ́ ọmọ kókó ìsì láti rí ní ọmọ gbàgbé oṣù. Ọmọ gbàgbé ìjọ. Àwọn tí kú bá ń léyàn kiri tán bá sọ pé ikú ń le kiri, ó fẹ́ ṣoògùn àìkú, ó fẹ́ lọ ṣe ìràpadà Lẹ́kọ̀ọ́. Ẹ máa tàrẹ o, ọmọ owó ló nídìí, ẹ mówó gidi jáde fẹ́mi kí n gbé yín rìn. Lórí ọ̀rọ̀ Facebook yìí náà ni. Ó tó bẹ́ẹ̀ o, mi ì láìkì gbó. Ẹ̀mí ní kẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. O sì tuntun kankan. Ẹ fẹ́ jẹ 10,000 lórí ọ̀rọ̀ fẹ̀jẹ̀wẹ̀. Lémi tẹ ti gbọ́ tán ti mú Mọ̀tínà fẹ́ lémi lórí online rí. Mọ̀tínà bígò mẹ́ta. Pẹ̀lú 5,000 viewers lórí YouTube gbólẹ́wà. Na today. Wọ́n fọ̀rọ̀ ayé mi, wọ́n fi ṣe kíná náà fi mú Jọ̀yán náà fi mú Mọ̀tínà. Carnival lọ, ó lọ Súà lórí YouTube like 5 years ago. Ẹ gbàgbé gbogbo ṣítí jẹ. Mo kàn ní kí wá dẹ́rìn payín náà ni pé mi ì fẹ́ kó lọ wà bọ́rìn tó rẹ̀ lè rẹ́kọ̀dì táwa náà ṣe ṣó lé mi. Mo ń bọ̀ o. Ẹ̀wọ̀n mẹ́kọ̀ máa ṣe fàájì yín lọ. Ẹ ṣáà máa kọ̀ǹtínú kẹ́ máa sọ pé no cyber bullying yìí náà ni. Gbogbo nǹkan tán bá fi ró lórí yín ẹ sọ pé ẹ gbà bẹ́ẹ̀.
Eyen ti ma so pe agba be a fe bese anything. Thank you Dada Boisha de Kalesa. How are you sir? Oju yin o gboro ri nkan ti oju mi ri. Oju yin o de gboro ri ogbo kan toju yin yen laso. Bẹ́ẹ̀ni bẹ́yàn bá yọ̀lẹ̀ ẹ̀dà ìwọ̀n burúkú a máa yọ̀rù wọn ṣe kó tóró fi sí mi wọ́n ní kò rò ó dáadáa wọ́n ní kò rò ó dáadáa torí ìbínú ọlọ́wọ́n ọba ìbínú ọlọ́wọ́n ọba òun ló máa rí. Bẹ́ẹ̀ni ìbínú ọlọ́run ọba ìbínú ọlọ́run ọba òun náà máa rí àṣẹ ọlọ́run. Dátì mi ń kọrin lọ́wọ́ ẹ gbàgbé ẹjẹ́ wá àwọn orin tátì mi eléǹkọ́ òṣè. Àwọn ọmọ mi mo kàn fẹ́ entertain jù ẹfà ọmọ mi lẹ́yẹ ká ṣeré jù òṣè ẹ lánàá àjẹkọ òṣè. Bẹ́ẹ̀ni òṣè àìní. Ka gbọ́ àṣà ń bẹ́ yẹn lè ṣeré. Òṣè agúntí ni gbogbo déèsì sọ̀rọ̀ wá kọjá pé ó wà rẹ sílẹ̀ sí kò lè sùn. Ẹ má lọ proof anything anybody o I need the proof. Ẹ jẹ́ gbogbo proof ṣá máa jáde òjò sì rà ní èdè rán òun ti ní òkùn ní ojúṣòro. Òṣè wọ́n á ní mo lọ bá yín ṣí láìlẹ̀ lórí ìtẹ́ wọ́n máa pè wọlé. No nonsense admin orí ẹ̀ pé ju àjà fún ẹ̀ ṣáàṣì ní tíìmù nìyẹn o olúwa ṣe wù àjà fún yín. Ẹ kú ìfẹ́ gbogbo yín ẹ kọ́ máa wo kẹ́ máa rẹ́ ẹ̀mí ẹ ṣáà mọ̀ orí píìsì lè mí yín ni o. Ẹ sábà sọ pé ló sábà búlù yìí àbí kẹ máa ń ìyá wa sọ pé ká máa kọrin pé àgbà ló mọ̀ dí ọ̀rọ̀ gbogbo àwọn ọmọ kéékèèké àwọn ọlọ́tẹ̀ àwọn aláyọ̀nù sọ pátá ẹni kan lọ́jọ́ òkó jẹ́jẹ́. Torí tórin bá wáyé àní tọrọ gidi bá wáyé ẹnu mọ ẹyin alábìkẹ nìkan ná ti lè gbọ́ o. Ẹ máa kọrin tí pé no cyber bullying team ni wá and that will continue to be because it's okay pẹ̀lú wẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ kan fún mi lọ́rọ̀ èèyàn bá ti ṣe ẹ̀ wá ran ń pọ̀ lọ́pọ̀ ẹ̀ fọ́ ọlọ́pàá gbé ya yín pé wá àti ẹ̀ ń bọ̀ wá gbé ẹsẹ̀. Tọrọ má gbé jẹ́ wo ìyìn ẹ ti bí ìyẹn ok now. Ọmọ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ ìwà o nǹkan tí mi láìkì yìí ẹ má lọ trick mi pé ẹjẹ ẹjẹ kúkú kọ́kọ́ fún yín tẹ bá fẹ́ gbọ́ ẹ bá wa kí tó lúlọ̀pẹ́ gàbà ẹnọwọ́ ẹjẹ ẹjẹ kọ́kọ́ bá yín mú yẹn náà because ẹ mọ̀ pé next month níbẹ̀ dé mi ẹgbẹ́ ẹjẹ ń bá yín mú yẹn. Ìbá ifá o ìbá ifá rí ní ọmọ ìyá Jésù ọlọ́run ní dá kọ̀ọ̀kan nu yín láàmú fún mi o ẹ ní sọnù ẹ ní dínkù o. Èyí sọ pé yín olúwo mọ̀ yí ṣubú lórí iṣẹ́ àdébi pé mọ̀ pé ẹyán máa yẹ wá gbé mi sókè ìyá yín mọ̀ ti fẹ́ ṣubú àbúrò gbé mi ṣán o. Ẹ jẹ́ kí tọ́lú lọ pẹ́ gàbà
Thank you, my brother. Gbere Shanta. Oruko lo nro mi o wa da pa mo bara won fe mo di won ri di mi ni ose kare mo de ise mo ba nle ni be ni jebu lo ni mo ba nle ni be ni won te wo ni kabiyesi ose mo de ose ari gba nla buwo eyo ose o se mo de yi awon lori vini o mo ya jesu mo mi kesi lowo beni awon pastor o awon eyan wa na niye eyan mi ni awon mo mi biscuit ikode na ni na mi na ni beni abi kese mo pere awon baba re lo ni so le mo de yi emi de lalaja to ludari eje trendy store Benny. Oje. Akunu fun baba nla ku baba won Benny. Abi ka mo mo le awon baba e to bi olomo je wo ni o ma ja gba. Gere, gere. Woni bo wu je wo won le nu won le won le won le won le. Ai, Benny. Tolu lo pe o ma gaba. Oje mo de ori mi wu. Benny. Gbero mo de Benny oyo oyo mayo ise o ma ti se jo le pali o ma ti je pa lo pa ro re o se mo be se lo pa to mo se nko yen ti sere lo pa to mo be se okuku si le o se mo mo re ye tan maroko maroko to ye ba fo Benny kina bi se ejijije abika o mo gaba ejijije iko oje ike ta nko awon baba mi bi sobra lajemo o ba tan ajemo na fi bo oje oje mode yi oje gbere Benny Benny apesi Benny oje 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 kabiyesi ori mi wu a ni a ma n bu fun wa ni awa oni a ti e like a ma ni ejo lo fe ro gbogbo a ma n fa wa mi koko ni e gba
akemajo abolumo be mi ya mi lo nke sin egbere mo do ye se ori mi ni awon mama re ni ben mama ti mi mama njo la se mo bo ni le awon mama re ba ye se lo be ni ba n lo sake ni le la kejo bi o se ba ni yo mo ni sa bi o se mo de yi mama ajo peru ajo be ko mo me ru ni sin e ko kin sin yo ya mi lo nke sin yo o se mo de yi o komo ti e sabe olumo kabiyesu o se mo de yi o se o se da be omo oru la se ka eyan kan ki se losan o se mo de yi alake gabi ero egba ti mo so le mo de yi seyin oro kin to se te ada fun e emi janta moriba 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 ba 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 wo Shanta, o ti try mi to se de yin omo ni o ti so tan agidi kan lo fi sagaya mu yin fi microphone lo pariwo pe mi ni jaya ni de ba nu je mo lowo o se omo na pa pa ni teme eyan ba fa lorun mi wa bi o eyan lori fi ni o ma ya Jesu o ni mo ki to lu lo pe ga ba o ko du o ni eyan to ni o ma sa mo du yo jolu wa na eni jo ki mi nko eyan ti o ke o ma wo won ni o se mo de yi sawon ni won da oni opolohun oba olohun lo ku da mi enu re yo se je to ba ni bo o se mo de yi o se mo de gbe abi ka ma je gbadun wa la mo je lo na ni o alati oni wo mi ni ni ba won ku ko jije ni ro kuro bi amo sare gbogbo omo to ba bi saye o gbe nitori mi gbe bo sinu okun ni sonu omi ni sinu afefe sinu ginafa ko bi omo di won pe nti ofo lori abide eyin eni keni ta bi no obirin lo pe ri mi lo ibi lo pe ri awon omo mi ni bi ni afẹ mi omo to bi lare sofo eni ba ni ko ri wowo loja loju aye la awon omo to bi se ma rin wowo woja ti o ni keyo kan ti o ni teni to ma daso ro won afi ton ba para won a da fun omode yo ya ma tu ki mi mo akipa yi ma wa po o chanta yi mo lowo le lale yi oru la wa covid wa nta ile bo ro je lale yi ngba je gbo bi o tu ti bere ke tu ki to ma foruko koko mi o ba nse ni set so may 8 ni birthday mi mo fe late badly covid or no covid dubai or no dubai ni ko late late yi ni eyan wo me get ready gidi go online yi na ni o e tono sinu tent e je ki na yen lo shi e mo ki tent wa o ma ni won pe nti yo decora wa sori facebook page nkan to wa le koja be e ko je ko ma lo be me hit atemi ati ani doku ko to di bayi en do ba ru bi ru wa a ma je bi a ma wo bi a ma fi bi bo awon omo ilagbara ti to bi olorun eledumare gbogbo ẹni tó bá lóun sọrọ òdì tó bá sọ ṣeré àwọn tó láyé àbá sọdọ tán lórí àkọbí ẹ wọn sọdọ tán lórí àbígbẹ yẹn gbogbo bí kíbi tó bá ti dárúkọ àwọn ọmọ ẹmí àbíkẹ tó lọ pẹ bá síra táwọn ọmọ wọn lólùfẹ mi pàápàá níbi ọrùn afẹmí àwọn ọmọ wọn ṣòfò á fi ìṣẹdá àwọn ọmọ tó wà láàrin tíwájú àti tẹyìn gbé ó bá ṣe wù wọn kó rí lórí ẹmí àbíkẹ gẹlẹ náà ló ṣe máa rí fún wọn tọmọtọmọ tẹbi tara wọn èmi ò mọ bá ṣe ní kórí tán bá ní kó da fún wọn bọ́ bá tún ní kó burú fún wọn kó burú fájálé wọn fẹ́ẹ́ dìyẹ lé wọn gbogbo nǹkan tó bá mẹ́nu ayé wọn bó bá jẹ́wé náà gbìn sínú ọ̀dẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní burú fẹ́wọ́ yẹn kó máa gbẹ lóru ó sì tó kàn mí ọmọ èèyàn rọrọ mi ò kó ṣàtìrí fún wọn gẹ́gẹ́ bó ṣe ro ẹ ṣàmọ ẹyin tèmi ẹ rí pé kinní ìwọ evergreen ọlọ́run ibà ifá o fún mi ní gift tí mi lè gbàgbé láyé mi jọ ibà ifá o tọrọ bá ti kan titi ẹ náà jọ o ẹ ṣá ṣàánú ajé yìí náà ni ìmọ̀ méjì mi ìmọ̀ ìtọ́sùnkù tó sì ń wọ̀ wọ́n lójú o gbogbo ẹ̀ yìí náà ni wọ́n léyàn mọ́ léyàn mo try ṣá mo lẹ́yìn kó dídí ọdún márùn-ún gbáko kábíyèsí ọlọ́run ọlọ́run try àgbà ló mọ̀ di ọ̀rọ̀ gbogbo ẹ̀yìn ọmọ kéékèèké onítùkútù wọn ní kẹ́ ẹ lọ́jọ́ kó pátápátá ẹ fún mi ní voice note o lóríṣiríṣi kọlọ ẹkọ dá voice note síta mo ti lọ fẹ wàhálà kan náà lálẹ mo ń retí mo ń wá gbogbo voice note mi pátá
I'm playing over Joe. I shall try catch the book, but I ran the help before me hit you because it didn't go low. It didn't go low. COVID-19 go list up on you. I do pay for long, sha. That I know that I'm a machine. Orelao mache. Inu eje ti mo, orelao mache. Orelao mache, awa o chama. Orelao mache. What do you want to say? What happened? I'm going to want to because I did shit on her. I'm not really not the last laugh. I did be. I call you increase this by the day. Se yon kwa kombi kwa kwa folo. Ani tanfiani, tanfiani, eni yon fe ni foro. Tanfiani. Ebi yon ni panye eni yon titi yo. Kwa si kwa watan kwen rebu nlo yinbo. E, le re ni to sun 24 hours. To ba sun titi 24 hours in lo yinbo. Aje kwa ni mental problem. Kwa si wato jele gago wa entitled that you. New roof over your head. Mo wa oni to ba desi yen ye. Eni suru. Emi kwa wa entertain ni yila le yin ni. Lokan ya ye. A wan ta ye mi oni ni se mi. A se komi o de shofo. E kokpo nun koto wa le boko ti ya. Mi ye sakwe ya gba lo mo di yoron. Yon mo keke ke lo joko pata pata. Olorun lo ma sanu yin won ti pe yin yi ori YouTube 5000 mo tin na lotun gba yon te mo tin na ito mefa ma gbe kini kan jade nsin a ma play gbogbo e se yon se fi yin tagbo na nbi te ba di ani mi sinu jamo mo fe mo nkan to mo fe si wo show to ma tick gan the tickets of the show to ma padde sigiti kan se ba so gbogbo e an pe lagbaja wo lo so e kini mo so na ni se olopa ti de nana mi o ye se wo si yin Never in your mother. In life, you de dango control to. In your toba tiju fun mi ni ma tiju emi abi ke oni tiju omo enikan kan mo. E ja mo ni. Ogbo awon tan pera won ni nkan babara. Only awa won ori omo. Oluwa la la baro wa. Oluwa eru mo nba mi gba ti. Gunko. E ti so pe COVID. Eh, mo do so lo gba yo o. COVID oni menu na mi ko si ni mo. Nga je wo Sunday, not Sunday. Ola mo le gbe oju mi butter. O likely mo ko fe wa jo fun yin lola ni siya. Agba lo mo di oran gbogbo eyan mo kekeke lojo ko patapata. Awon agba ton mo di oro yen. Eyin alabo si e lo joko rao rao. Tori tori ba waye. Boro gangan ba fe waye. Ma eyin alabi ke ni koma lo mo di yoro. Alam. Garani yo. Ati la mo wi ate mi mo mo ju ate bi ati gogwe. Gogwe everywhere ko dake lo ni foy. Àwọn ẹ̀ṣà kọ̀dẹ̀ máa wò ká máa dúpẹ́ fọlọ́run ẹ má gbàgbé bẹ́tìdé mọ́mì mi níjọ sunday gbogbo yẹn bàbá mi sẹ́lẹ́bírẹ́tì mọ́mì mi ẹ̀ṣà hàn. Àgbà ló mọ̀ dí ọ̀rọ̀ gbogbo ẹ̀yin ọmọ kéékèèké ẹ lọ́jọ́ kó ráúráú. Ẹ̀yin ọmọ èjè tì ẹ̀ nice ẹ̀ dẹ̀ rí nǹkan tí covid ṣe lórí ọ̀rọ̀ biden mi why. E de dake e te de ba mi fòwun sinu aye e pe covid were wa ko ka gba abi ba o je ki ya wa se bai die o je ki ya wa se bai die o ye ko ye bi mo need alanu mo wa won left and right o ma ni buru fe mi ko ni buru fe mi abi ke lai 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 Gbogbo lọ́wọ́ tó wà nílẹ̀ yìí o, wọ́n pẹ́ sọ́yọ̀yọ̀ ni wọ́n fẹ́. Ẹ̀bà wá wá kan. Ẹ̀bẹ̀ mi wá kan ń sọ́yọ̀yọ̀ kẹ́mi mú sa. Ìgbà yìí lọ́lá, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ̀ ẹ̀. Dẹ́ẹ̀dẹ́. Bí kókó bá ń fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdó. Bàbá wa jorí màdó, àjọkù mọ̀lá ò ní dá. Bàbá sì dájọ́ kò mọ káyà mọ̀ ohun ara ẹni.
o so fun e ma ko ba mi ma ko nba ama me ba le leju die si o si po e soro ko si ba ti o ni jade e ko maintain le ni yi e ma re anybody bi champion e ma be bere ma foye e ko ma se dada e de ma fi bi so lore igba yi o se omo mi oni kin bese kin te sumole oni kon ni mo wa fun yen ri pe mo pause ni mo nwa orin yen orin won na ni kin play o ma so be mo lami dade leke o ah e je ki ani love nke je ko ma re e won ko ninu eje team bai olorun ma e kon se ba yin gbe bucket eje bi meji jade bi te ma hide yes boya nu shed yin ni ba te ko ni o emi mo pa ye ri bayi ko ye mo ngwa track orin yen fucking se ko si nbi ni ipa ko ogbo asutin abi ke so pe ori elegan lo ba je patapata rao rao se mo ni mo jiwa ani torin ba waye boro ba fe binu pata abi ke oni bayin so bi tawon olomugo won ti fe yawo lowon won ti fe yawo lewon eje ma won ti yen won e ko ma korin pa abi ke sa ntenu moro kan pe agba lo mo di oro oni gbogbo eyin alayonu so patapata oni ke lojoko patapata e lojoko ke sempe ori toro gangan ba fe waye abi ki o nse baby o anybody dey push abi ke laye sabada omo mo mo pa bo se nlo na no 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 mommy wa ma se bed in just sunday on the 12 ba se ma nse ta won kokon ba wa da si tele a se ma se lo be na ni on the mommy wa ba ti se disclaimer fun wa lori wo won pe wa laye laye e mo koruko iwo si bi pe laye ah mommy wa a gbodo celebrate mommy wa ni just sunday torin gba ta bere apo pupo awa die na ni mommy wa bere pelu so gogo le yo e gba gbe eyan mo mi e sa mo to ba ti di sunday eni mi mo bullet le ba mi se cake ta ma fi celebrate mommy wa di bullet le ba mi wa cake cake mo wa need cake atawon cupcake na e jo tori olorun e ma ju si mi life ma wa sanu mo we ti se gbe ru eyi temi na gba njo yen happy birthday queen aj ma wa sanu si lege ma ton candles at celebrate mommy wa I want to celebrate mommy wa mommy wa ni gba lo mo di oro ogbe eyin alayonu so e lojo ko patapata ani borin ba wa yin ani boro ba fe binu ma eyin alabi keni lo ye kan bi fun agba ma bi won o shine de ye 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 shine agba ma bi be ni o di mi gbo mi bi won agba ma bi e ba mi wa cake ati custard to ni milk lori dada was anybody go le deny me of cake de mommy me cuz ma ta be le ah mo fa wa voice note mi to ba dog but e ba tun se play lo mo se ma celebrate mommy me sunday yin na yin o le lo mommy wa ni e ka gbagbe yin jo e ka gbagbe mo wa kini yi bo lo wa o pardon me guys e o mi erin ni e ba erin you have to give honor to whom honor is e sha mo e je ngbese kin te sugbon le yin le ma e sha wa sha froko ni 131 ah this love is too much for only me mo so mo ni lati eri mi ninu kini yen na ti o soak boya o ti e soak mi sibe boya mi ni mo soak sinu efura mi eyan omo mi se ma so pe se ohun engan na ni e je ka ma sere lo every action o yawa amo pe gbogbo every kini amo pe gbogbo e lo ni reason o kede ni reason amo ko ni soro tori ko so mugo bi eyin
Let me pass in Facebook fracas, my mic anybody or drag you. As of anybody pay, we know everything to buy ni low money. I'm a cook bongo to buy shit. It's a bed. We go where you are, Jubos in Lotele. I did she be on your landry. Or you only she be Baba Lakuba bomb and a cock. Bora bi ke se rini yin eni fe dabi e lari abi ko fe dabi omo enikan kan ba won ko legberun owo ko ni enity emi o fe dabi omo enikan kan eni ba fe dabi emi ni ko apply ai sowo yin na nkan ozowo ozile ozimoto ozi pe na ni o ja si ona ja san mi e je play ah e won mi e fun mi mi ri kini ti won wa yin mo forward do it, forward do it. Agba ma bi won mo da yoku si won lara agba ma bi won eje lo sodo ke won the ultimate bi a ma ri tatimi gbogbo ohun nipa bi se gboro tatimi na ma gbo o so pe kini kan e ko fun mi lohun to sha propro eyan ko de wa to le fun yin lohun to sha propro e ko ti e ti e ba nti die se agbe jade e fun mi lohun to sha propro mo fe mo nkan to ma sele leyin yin mo da gbo ma bi won mo da yoku si won lara gbo ma bi won ko le mo sin o gba to le ju yen la gbo nkan kan na ma ku ma ri ni kini kan ma ni wo gbe ni to ba ro iwo ro mi fun are bayi lo ma fi gi form e lo nje gbe yan aye e ni pe nko asiwaju mi ku koko ni dede ku amo sari omo gbe ni to ba tan candle burukun tori emi abi ke lagbara olohun o di dandan ki se da ko bi e ko ro mo gbo ohun gbo ede to ba wa labe o di dandan ko ro mo se da bi gbe yen to ba jo loju ninu omo e to palerin junu omo e awon to laye a je ki gbogbo nkan ki nkan ton ba pe sinu gbogbo nkan ki nkan ton so monu edidi to je didi oro le fi so a je ko je ti tomo e tomo tomo papa te bi tare ti gbogbo awon to munu edun ton support e laye iloke mi ani agba lo mo di oran muni ka awon omo kekeke kan lo joko patapata Returning ba wa ye. O lo soto tati mi ki mi. O no fe ki tati mi ki won. Ma se o. Aye toto. Aye toto mojuba. Mojuba omo ara aye. Eyan mo mi. E fi maturity gbe. E ma wo be rara. Mambo ka ku lo fun wo YouTube yo o nje oju mi lale yo eyan mo me sha duro nbe tin mi ve so ni o ke je kin tu pada sodo e je ka tu lojo landun bayi o ni track kan ti mo wa gangan mo de yi we do fe sin be mo ki la ti ri Mawo miroro aje fun yin mawo miroro awo moju la je ma wa gbadunugo ti kini kan ni je aje ka tudo yen na die o ro kun wa o covid wa tele ye so pe yan kan wa restless ko roru fi o covid o je keni keni a ti fun gbogbo aro o je do ka bi ke e di e yan mo me gbadun la do yen die Really, no need to move. I think I was in love. Oh, my lord, you know, dear me. What's it for Tom Bow? Oh, my dog, cousin, let not go away. I will have a quiet. I think you know you'll be married. You know, you will have a conversation with me. You're more careful, I die as a little bit. Oh, the only celebrity to tell me that you're in Coco. Bo celeb ju awon celebrity oni trillion ni alo ba de celeb wo ni web eh agbo kile ro pa tun pe ni celebrity je le te won yin lo ba de celebrity ma go bi roro
ma wo mi roro o ni o ma wo mi roro ma go mi roro bi joma ti ko mo ma go mi roro bi be bi ma to ga ta o ma wo mi roro mi be sa ma ti ku lo ja o e ma mi e gbadun ile ta mi e bi josi ba wo kan ba ri wa loje With Plus 500 getting started is simple. And the best part, no commissions. And once you're up. More countdowns, you better do me. Hey, see, we got all I want in the video, but there were you. E je malu mo te wo e bo le to ise ejo ayeyan se won le clone voice eyan bi kon clone voice babalawo kon de clone epo mo ti ya yin kon de ni abi ke ki lo fe babe jo eje yen ni gbogbo nkan ti mo se nreti ko ti de tori Facebook celebrity yi mo fe di celebrity lori kini ni awon eyan ni fe mi to bo boko ri pa awon eyan ma fun mi kon ma wa ba mi atolowo atoloro na ni ejo e sanu mi kon pe okay to ba ni tan kilo ma wa fi san ara won ota ye mi ni mo le ma ko bi omo wa ba gbigbe yen mo lo mo won ti ma mu wa kere won pe ohun ya wa malango yi se gbogbo nkan ni mo ti ri ti technology mu wa se cloning o easy ni abi kon sink nkan ti yan so kan te gbenu nkan ni ma so pe mo ni jeje ni cause emi ro ko ya ko le to because even after any fucking VN mo she need bi lo pa yan lo se yan le se you don't get it ti yan ba jade le ni won ni ki lo se kini kan won ni ki lo ba won se kini kan fun lagbaja kan ogun yan ti wa tenable in the court of law o wa la won kan to ni kimi gan te pe court gan fe gbo o ga o so won te n we ni to ma ba won wa ni same status in court yi na eje were eje lo complete ise candle yin ke ma wa yoju we mi fa won ma ye le saje ka ma bo n raye wa ka ba awon omo mi le mi ba wi awa o sinu jamo ko ti ala mi ti ri e fun mi ni nkan to wo si gan ani mo ti wa out of it for good ele a kan se ri enu ni na an se ri enu ni but e so fun technology pe kan se kini e so fun technology pe kan step up mo ni di gbogbo yẹn gbogbo ẹyin tẹ sá lọ yẹn náà tọ́nà mọ ojú yín ẹ wá ń para kọ́ má bàa gbójú yín jáde má ṣe o èmi ò sọ pé kí ni bullying online bullying yìí le tó ìpè ó lè dé lẹ́ǹtì yìí èmi ò pẹ́ ní tí wò hápùn o ọlọ́run jọ má yẹ kọ́wọ́ ọwọ́ ayé òní tẹ̀mí àmì ọwọ́ ayé òní tẹ àwọn ọmọ mi àmì ọwọ́ ayé òní tẹ̀yìn olólùfẹ́ mi pátá mo tún ṣàmì sí yẹn o tó kò sẹ́ni tán lè gẹ́ẹ̀tì sínú kámpù láti wá ìbẹ̀rù ọlọ́run wọ́n ní the fear of God the beginning of wisdom kò sí ẹ̀ kankan tó fi ọlọ́run mọ́ mo dá ọ̀tún ẹ̀ dẹ́ it is what it is kákan máa wò ní o for now ó dẹ̀ need gbà ló mọ̀ dí ọ̀rọ̀ Oh, tọrọ jẹ bàbá làǹdò. Àbùdá ò jẹ lábẹ́ gẹ̀ẹ́sì. Láyé ewọ̀ wà láì gara ní iṣẹ́ ọwọ́ mi. Kínní kan ò máa ní ṣe wà láì. Mo ma play kini yen lalẹ e pade mi ni 9:00 ni mo ma play kini audio fẹjẹwẹ ti mo fẹ gbe wa yen lati bi 10 months ago bẹẹ ni Orlando oluwo ma ti ẹ
ọ̀pọ̀ òyìnbó ti dídú ṣẹ́wà ó rònú ọ̀pọ̀ òyìnbó tó fi dídú ṣẹ́wà tẹ́ ẹ̀ wò wọ́n ló rònú wọn ó lélẹ́gbèje ọwà kẹ́fù lórí facebook ọmọ tó rí gbogbo ẹ̀ ó sì sì díẹ̀ o. Àwọn àwọn orí wọn mọ́ àárín wọn wà láì. Iṣẹ́ ọwọ́ mi lolúwa fi gbé mi létè. Dákun wà fèrè ṣiṣẹ́ mi. Oh, you're gonna wish I can come to London. I wish I can come to London and give you a hug. I became learned to stand alone. Learn to stand alone. Oh. Ìyẹn tó ń tẹ́lẹ̀ ló ń darí amámá kẹ́kọ̀ọ́ lọ bẹ́ẹ̀ náà ni kò ní kí wọ́n jẹ́. Ó ti wà látẹ̀tẹ̀ kọ́kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayá ẹ̀ ní pẹ̀kú. Gbogbo testimony àti thanksgiving mo máa rí lórí Facebook ọ̀nà máa gbọ́. Olúwa ṣe ẹ̀ rí bá ṣírí ṣe tú. Àṣírí tú ní rẹpẹtẹ mo sọ wọn láṣírí máa tú. Okay, so gbogbo last week yẹn àṣírí òtù nínú kámpù gbogbo tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí yìnyẹn lọ jaburata láìsa kándò àbíkẹ́ láìsa nkankan ó kọ́ ẹ̀tù ń bì yẹn lọ bẹ́ẹ̀. Okay, ẹ̀ ní ìlú wá di àṣírí tú ẹ̀yọ́ ọmọ mi ẹ wọlé dáadáa. Mi ì expect kó yí padà àbíkẹ́ ló sọ pé stop the bullying. Mi ì expect kẹ́ni orí change. Láti day one tàti bọ́ sórí kan nìyí ní 2015 ni bullying yìí ti bẹ̀rẹ̀. So kò ń sọ̀rọ̀ ẹ̀ ní ìjọ́ wo lè yẹn gbogbo àṣírí yín tú lánàá lánàá àṣírí tó tú lánàá nǹkan tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá. So àṣírí tí ò tú tẹ́lẹ̀ wọ́n kàn máa ń ti àwọn òmùgọ̀ àgbàlagbà láti lọ to the extreme with people. Míwọ̀ ẹni tẹ́ ń sọ yá àti rí ohun ẹ̀ gangan. Tọ́lọ̀ bá ti débìbà yẹn wọ́n hide anything mẹ́kọ̀ọ́ gbé gbogbo ẹ̀ jáde wọ́n ní kọ́ lọ pa lágbájọ́ ní kọ́ lọ pa wọ́n ní kí n jáde fún yín ó yá bọ́tà jáde bọ́tà lọ jáde lọ dábẹ̀rú. Èèyàn ní kéèyàn jáde gan kó nídìí so. Lẹ́yìn yẹn kọ́ ṣe máa yọ̀bẹ́ wá ní kíni kẹ́sọ fáwọn tó ń gbé gbogbo àwọn ọmọ kéékèèké ṣe pé tó ń gbé wọn lọ sínú igbó tó ń ṣe igbá tó ń ṣàwò kíni kẹ́sọ. Nǹkan tó wà sí ju ti ṣẹlẹ̀ lórí Facebook sẹ́nìbọ́dì tó pààyàn for Sunday náà we will get there. Àwọn nǹkan mi ṣe ń bọ̀ this one will lead to the next and the next two will lead to the and it will take us somewhere eventually. I will continue to say no to cyberbullying. Every form of cyberbullying we say no to it. Bó wẹ̀ ń kẹ́ take action ó sì wẹ̀ ń kẹ́ dákẹ́ ẹ̀yìn èèyàn mi àmọ́ yàtọ̀ sí yẹn tẹ bá ń gbà ó ń ṣàwọn kankan lábẹ́lẹ̀ ìmọ̀jọ́ táwọn nǹkan tí mò ń ṣe lábẹ́lẹ̀ yẹn máa tó bọ́ta sọ́wọ́ èèyàn ní sáìka kọ̀ sí ti pọ̀ bí wèrè gbogbo bá ṣe wọlé wọ́n jáde tó náà ṣé kò yẹ ká tiẹ̀ ti rí wọ́n kọ́ńkírìtì kinní gidi kan gan pàápàá lágbájá sọ pé kinní kan kìnìkan mọ́ wọ́n rìkọ́dù gbogbo yẹn kò ní mínì ẹ jọwọ́ ẹ fún mi níbi èèyàn búyàn lẹ́kọ̀ọ́ wọ́n ń bú ẹ káàkiri orí kinní tó bá ní kọ́lọ̀ ifá ẹ má jẹ́ kí n tí ì sọ lọ síbẹ̀ ó sì kù díẹ̀. Àgbà ló mọ̀dí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ kéékèèké ẹ lọ́jọ́ òkó kẹ́lọ́ mẹ̀sánú pátá àbí tó ń pín ẹ̀bí ti ní o ìta fẹ́ pọ̀ gbẹ̀rù ni wọ́n pọ́n máa wo bẹ́ẹ̀ a ti mọ̀ láṣà ń sàyí ọjà gbẹ̀gbẹ̀. Ẹni tọ́ lọ́hún ṣe ti ẹ́ ẹ̀jẹ̀ yẹn orí yẹn ta ló lè kọ́ ju ìjà sí i hàn. Amúlòdùn lórúkọ tíá. Ó ṣe bàbá wò. Wọ́n lálákọrí ọmọ ti lọ, wọ́n tún ààyè ẹ̀mí ọlọ́run ògbà nù. Tí bá ti kú wọn ti sọ pé ẹgbẹ yẹn pa ni wọn ní lábẹ bẹẹdì ẹ wọn bá gbá wọn bá gbogbo ẹ ìjọ tẹ bá ba náà ẹ má bàa pa mí ni. Bá ti kú ọ̀tá ìbáyọ̀mí wọn bá sọ pé ẹgbẹ ló pa.
mo kun le opa ni todi o le pa ni ala iku e kiri ko si baba nla ku ba be ni to je fa we se gbedi se n gbadun ni abe gbadun ni bolodo ba ku ojude ohun koriko babi ke okuro mi won nlopo e the no sababuning team one and only leader ko le ni replacement abijo to ba wo lohun a ma pe lori afara igbo gidigan agbara lohun ni ba pe aku lo ma mo sare gbogbo omo to ba bi saye gbogbo egun gbogbo epe ewure ba boju eyin lo ma fe pe se lepe ni jo te ba so sere isede amo yin ti ro omo jo te so lo to isede amo yin ti gba wole ara mi bi ko ba pa wa oni a fi no sababu ni ti mu yi dara faye ta lo lu ro lo ro no oluwa la la ba ro wa anyway eyan omo mi e mo pe ola ni bede mommy wa mommy wa on the 12th of April ni birthday wo. So ohun won kon shift based on tin celebrate mommy wa I'm a celebrate mommy wa all over kakiri nu aye agboro ma celebrate mommy wa tori awon ojo tin won tin se dada si wa lori kan ni o ti ye yin be so eyan mommy e ko ba e lo ma ba mi wa gbogbo cake le ati custard ati wine then I fe shi awon new kini mo ma need awon picture mo fe ke ba mi wa picture Buhari eyan la ni mommy wa e ma ba mi wa picture governor of the state awon mommy wa then picture mommy wa gbodo wa laarin gbogbo awon ta ma ma fi to gbogbo awon bi ti ore ti kan wa en sin niyan so tin ba ti mo fe move tin ba le lo si bi tutun yen sin e ma fun mi ni picture Buhari picture governor state yen o le je ti baba jide ati ti mommy mi a ma gbe si arin because eyan la ni mommy wa then ni your birthday won na ejo e ba mi wa bi ti e ma ro pe covid 19 wa ta e fun mi ni photo to sharp prim prim the look cake ni ola eyan mo me bere si ni lo sori google mi ko fe lo sori mi ma jade fun ara mi mo gboro butter lola saturday mo fe lo raru drink ti mommy wa like because mi mo mommy wa denu ju bi opolopo eyan se mo mommy wa lo awa meji pere la mo mommy wa dada ohun won ko mo mommy wa ni but a ma celebrate mommy wa eyan ninu re ya dada ejo mi gboro ri gbogbo anything member te ba ko nonsense pa mommy mi ti ma fi oju ri ma fun yin so to blocking straight away this is not joke eko e ba mi lo source for cake gidi mo de fe ejo tori olohun cake gidi ati drink ati custard so yin mo kwa buro mi na ma celebrate mommy wa loke lon ni Manchester so e je ki agbe mommy ra laruke ka de yun wa na bi fun emi mommy wa so ye yin be ni mo ra nu gba thank you so very much koni mi ni jare mo ra nu gba koni mi ni e ma ro be eyan le yan mama je titi lai lai e ma bu iwo eyan ku agbaje o le se kini kan mo so fun pe e ma ma so be mo for a few of you te ma ba mi zoro mo so fun pe ijo te ba to gba pe eyan le yan je atemi ati yin yi na ni o awa la nje yan o so o si yan akoko jo e je ka duro di bi iru asiko yi na lola again boya titi gba yen kini yen le load nipa fe je we yen o le je google tete release picture bi ton ti ma ma dale o ye kan lo sodo abule won lohun bi ton tin yi dale lori e ma wo ntin yin mo ko o pe awon to sa ni lakaye te n wo nkan finifini te lojunu olorun akon yin mo se eni subu danu laye e je ka fi ona fun eni ti ona juice bayi lola o gbe phone omo nkan ti ma worry honestly Janet White sister mi salalalele wasala yi na ni kan ni gbogbo gba Janet White Janet White ogaju eyan to ba tiju fun mi ni ma tiju emi abi ke oni tiju omo eni kankan mo eyan
Eta ya lo de mami. Oje kan western ro mi le ni ba nsi. Oluwa la la ba ro mi. Ki le ti bo. Ma do di ro. Abi mo la ke won ni bi e. Eje bi ti we yi ni. Mi lo lu go lo se pe gbe gba ki lo nu agigi. Lo se pe sori awon ah but e wa la fo se agi eje yi na ni. I get it. So nisin kan do be fi ki no be fi gba lowo mo mi mi yen o e je ka wa woran yen je e ma e ka ti so mi ti fe se analysis kokon mi fe se analysis mo se n gba won threat kan die mi fe push threat yen dada mi fe wo worse e je ka wa woran fe je we lori oro Facebook yi ni e je wi fifi we ni e mo pe ti yan ba le joga Facebook o le di Buhari ni won le dede wa ku e la so rock pe ko wa je president be je ba de se tiki to lori bi bayi na no se ma ku e eh aje ni o anyway emi oni pe ti layin o thank you Ruthie Aru God bless you good night my darling en temi ninu shokan na ni e ma beru eniyan ju olorun lo ohun kan ti kan ma fele fun yin because ijiye po gan lojo waju ko se nsin o ojo waju ni banu de so ma be yan so e ma bere yan ojo olorun lo e gba be e kan le yan ma nku on ku le meji e ma bere yan ojo olorun lo e bere olorun jo gbogbo lo ofin olorun ni o ni ke bere ohun olorun above everything to won olorun da so ejuwa Wani can play nice, sheku sheye by nice. Kiletiri. Kiletiri. E gba ta se ma bere gbo kini yen bo lasiko ti mo fe ke bere. E je ki gbogbo e bom basiko last ko land ton. Nice sheku sheye. Sheku sheye. When it comes to cryptocurrency trading, there's a place that gathers Ethereum, Bitcoin, Ripple, and all of the main... gbogbo nkan ta set up le die ni Eko to ba je pe o mo nkan ta set ta plan fun eni wa bu sekun gbogbo nkan ta de plan fun yen de wa o de wa si imuse looto not just stress mo to ba pe o mo nkan ta plan fun ni Eko ah mo de gbo be o de wa si plan ni looto ko de se pe just mere threat kon gbe nipa kon gbe nipa mo ka folopa lowo kon tiyan mo le ka se yama yama o ma se o oro ma po but agba lo mo di oro abi ke so fa won alayonu so kekeke ki gbogbo won lo joko jeje Benny. About the Buruku, you could say, you Yapa.
Sherry lori fe ibayi Sherry ni bi toro yin dey you will be stupid of anyone lati pick call any kenny lati bi lipe lagbaja kon innocent ko ma lo pe no more calls either niyan mi well the worst to ma pe agbo pe kini kan pe ni e lo gbe sita te ba se te wa na mi mo le mi a try lati risha si yin madam e fe down mo ni ke lo gbe sita mi o down na niyan e wa na mi ninu le mi. And to my wish that it take it up legally, you can take it up legally. There are things so she take up legally. Meaning you already lati dead because my very certificate and one blogging and one got off when you write. Lati mark with me. Lati shammy see recording. I'll be lati long. I mean, a jack on book recording. Aye. A song, okay. The worst to my she. A log be. Chatting any dot one on Ulia. Oh. Wa no inu you know, inde yin e na mo bi te ti ma gba return o correct ni soro ju ai debi tan lo e je kin se ma da ke de ai debi rara mo si jin no wo wa waju eyan mo mi e je n play se ku se yen yen si abo de buruku ẹsìn lágbájá kan ẹlẹsìn ni o kinní kan ni ó ń ṣẹsìn ó ní bẹrù ọlọrun story ẹsìn tẹ wo lórí facebook. Alanu mi teri yen lohun yin kegba my mommy yen lohun yin ke fi se mommy ohun le fe ma fi se patron of the day. Oh my god ari maro mari so ipa egbon se ke sajo. Gbogbo yin na le sun da network ago meji oru na gbogbo yin bayi e lo sun ayo don sate si go pa won americans e lo sun e ga ni yen da te mi. Anyway I want me this is 2 a.m. e sa mo 2 a.m. la wa mi fe waste time yin ju emi ya yin gan agba melo leyan fi nse kini lo fi ndegu. O ma sun lo ni ho ho ho. Afi bi afi se. O da pa awon bi ti kini yen te tin get mi bi orun ni. Mo so bare mi remi ni ogun orun ni emi ogun orun. Emi gangan logun orun ye kon ma kon mi die die sinu kini eyan ke eyan ma fi mi sun ni. Story. Igbagbe o si jari. Iloke mi atogun orun. Awon taye mi oni nisimi lori oro mi. Ati wa de wa si mi la sese nlo yi. Nibi toju gbogbo nkan ati wa si dada. E wa mo ye show to ku te mama lo wo lori Facebook e mu eni to ku e wa mo pe lagbaja kan 4000 ti ma towo bonu kini mi si 1000 ya di 4000 lori oro pe mo fe gbe eje wa ti ma ni mo lo boost e si se eri 5000 online even am asapa father no I'm never a part of such game eri omode ni ko bu nkan kan si mi lapo mi nso duri o nonsense so fun yin. Oh, darling, lo yin bo n gbe be o n live jeje ora nlo e
o ti nkan to ba lo bi won wa fun e titi won wa fun e loan to ya pa gidi to ba hun eni o awon kan ko e kan mama gbo eyin na kan mama re ni pe se o le to yen lo oyinbo ni e ma gbejo gbogbo nkan kan ni o ma down se bi ma so pe bo logbon ba se bi eni to gbon o omugo to ba nbembe ma ba won kalo ni oni yen ba ko wa ye yin ti ba ti so be ologbon ba se bi eni gbon omugo wa se won na ma play along won ma play along ki o ti mo bi ten lo awa good nbi yen thank you so very much everybody mo dikẹ ji ta ku sibẹ lago meji ori ti koja iya yin o ma leyan bun ti emi ke emi ki lo ba yen de awon ye bota ti ori ti se ri okan na lo ti ma se gbigbin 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 emi abi ke mo create tension for anybody mi ra e bi go game ya na yen mo si na omode mo olohun o suna to ba tasiku to ma mu eni to ma mu ma mu gbogbo ẹnikẹni tó bá ń bá ṣe inú kan tó bá lo olúmẹjì pẹlú ẹ ó ní bọlọ ṣe máa ń múlò wọn àsìkò ìtì tó tó bá pa àti wòrí náà tí gbogbo ẹdẹ ń ṣẹlẹ ló ti wá kú tí ó ní agbágbé òṣìjọ gbogbo yín máa ń sọ wípé tẹ bá ti bọ sínú kọkọ kẹsàn kan tẹ fẹ fọlọ a máa wo múvì tá à ń wò lẹnu ọjọ mẹta a ṣe máa wo lọ bẹẹ ni lórí gbogbo ọdàlẹ ẹdá a dúpẹ fọlọ pé orí facebook kan la ti ń jẹun lórí facebook kan la ti ń jẹun ẹ má ẹ bá fojú wo lágbájá pé kò lè ṣe kinní kan a ó ti change they never change they never change ẹdìyẹn mú pé they never ever change they can never ever change a scorpion will always be a scorpion with venom in it so ẹ bá ti wà around venom ẹ̀yin náà ẹ máa wà conscious of venom yẹn pé scorpion yìí oronú ẹ ó sì ń gbé bẹ́ẹ̀ you know play never you be scared of game when someone is recording me just feel free say your mind forget all those recording shit okay? Don't be perfect for anybody don't be too careful okay that is what makes you very unique and they tell you you are loose you tell them I'm loose because my mind is not biased my thinking is not biased I'm not biased towards anybody I'm so easy to record I'm so easy to you see as long as you're whatever it's not go and send this, I'm giving you a gun. Go and shoot this down, shoot that down. Or go and steal money, or let's plan to... Awọn kọkọ wa ko ni mini je yin elomi ele. Ah, AJ. Latọdun melo le tin seru game e ma seru pe nobody e sha ma pe mi. E ba ti fe fi be sha mi so pe pe mi. E ba ti pe mi, emi wa okay. Ejo tori Olorun. I can see my camera, I can see. You showing the back. Emi camera le jari. Mi so wardrobe nje ko ni mini. Dada Borishade, how are you sir? E ma binu sir. E ma binu si mi e gbe mo nbebe mo ti se. I'll give you a call. E seun sir. And who else called me? Auntie Seun to called me severally. E ma binu. Gbogbo eyin te sa pe mi ti mi o gbagbo e ma binu jare. At times I'm not just in the mood. E ma binu e fori ji mi. Ẹgbọ́n ẹ má bínú ọlọ́run àbáwá dínú sábà bullying team yín mú we have fought a very very good cause téèyàn kankan ò lè fight irú ẹ̀ gba àṣírí tú àṣírí kíni. Thank you auntie ẹ ṣe ma mo rí mẹ́sẹ̀gì yín yes ma it's not even turning to me o. Àjọkò lẹ́gbẹ̀ẹ́ kan nu yàrá ọmọ mi ni n ti lọ yàrá mi. Anyway, let me leave you guys. Ẹ wá dùn sẹ́ bá pay yourself. Trust no one except yourself. Trust no one. Don't get carried away by the rubbish you watch on Facebook. You now believe this one is better than all of them. That one is my people. Anikinikun, it doesn't change his sleeve.
But I'm back, babe. Tomorrow is my mommy's birthday. All of you should set out to celebrate my mommy's birthday. You, number one, Kini. Regardless. Towards the Sunday. Check Bomi Dada. Regardless of the situation, no matter how today is going to be tough, please. Don't ignore. Imagine if I was to say, okay, you really call. My mommy, my auntie's birthday. My bag bill. I'm a celebrator, but I'm a celebrator. I shall say, last year, no, I celebrated. I want to call a celebrator. If I had till I'm conjoining by force. But I need to know. I shall have $1, I could tell him in the boom. Ibo, my boy, landlord. I'm about to shut out the 3 minutes, what you back boom. I could to you tell him in only. Thank you so very much, everybody. I appreciate the love and the support. I appreciate your endless love, you know, towards myself and this team, you know, especially. I would say I have abused a whole lot of you's kindness in the past. Honestly, I sat down and I told myself, it is me that abused it. Emma Benusimi. But it will continue to be like that, though. When I come to you, I know whenever I come to you to knock on your door, you always still answer me to say, Eji, Kilofe. We don't have much to give at the time, but our widow's mite goes a very long way. Every time we manage to gather our widow's mite for anybody, it goes a long way. It comes even bigger than the things that these people see at times. So we thank God and we are not going to stop, honestly. I don't just have much time now for charity work, and I have my reason. And if there's any small work that we want to do, we still have enough cash to cover it in the account. You know, we still have a bit of money in the account. It's not so much. Remember the last project we did was one we did for Madam Benita. Yes. I'm saying, I think for long. COVID-19. We thank God for COVID-19. You know, we all want come to save. We thank God. We thank God. God will always be God, and He will always be our God. So let's not relent in prayers to all of you to all of you who have in one way or the other suffered from this bullies. Eko shima song koto wun yifon long le yin le kun no kuku ni wawu lori gbogba wote rupi wun fi ajeni. Ola wokin so, he sees everybody's heart. Wogbo e pata ba ilo wogbo pata. Sheri gbogbo yiro la ro san le yin. Ewo. Wani kini kompoba makwa nije, kokuku kwa nije, viyasi kwa nije, esafun koye du mawuru, mawamo. Ibitabade imoko. Ibitabade imoko. Walai. Ngonje bimo. Toba ma shele, uye koti shele ze. Ibitabade imoko. So ye yi. So, toxicity. Don't worry, I can see your message. I will call you tomorrow. Not tonight. I will call you today. Sorry, not tomorrow. At the bus, but your message is going. Talk to you. So don't worry. We'll talk better when I wake up. Okay. I hope you're enjoying yourself. I don't get the second message, but my worry, my queer Laro. Sugar. Anyway, guys. Refemi Tony is fine. Our PA Tosha Pro is it to everybody lo you. He's my brother. He's even more than a brother. But boy, you know, kwata kwata. Mushi fero yin. Da. We thank God. Oluwaseun. Si dara si wa lopolopo. Ni opolopo. So thank you, everyone. God bless you. Oluwa Olorun anu. Atomo lesin gugun nkan to sokunko adile atona wa mu atoju awon mo wa gugu eni keni to ba fohun odi sinu kan ki nkan tolorun da nitori wa nitori awon mo wa olorun a je ko fi iseda awon mu e ko fi di a sokale lori iseda ohun funra re gugu eni keni ti a le ku si to lejo si wa odi dodo ku oro ejo yen pa won funra ra won elulu to fori fojori are lo ma fa si o when he can't talk to him, I forget about mommy. Tolo fefa joya. O di dodo kok boni tomo tomo tomo. When he can't talk to him, he olo lu femi no. Tef ni femi denu.
Kò jẹ́ ìdẹ fẹ́ swọ́pù glórí o. Kò kú jẹ́ swọ́pù náà. Ẹ bá ń gbọ́ ṣọmọ lókù bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ní sí pẹ́ lókù rẹ̀. Àwa yóò bọ́ rí ṣẹ̀rẹ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀ ju ẹ̀yìn wọn. Ẹ jẹ́ kí n la ẹ́ndì ṣáàtì nísìn. Ẹ jẹ́ kí n la ẹ́ndì ṣáàtì rẹ̀ o. Ìyá ẹgbà, ìyá ìyá mi is 99 this year. 9 and 9. She's gonna be 100 this centenary. Alhamdulillah. Ẹ jẹ́ máa wo ti yín. Nǹkan tó wà lẹ̀ nítumọ̀. Kò sí nǹkan tuntun kankan. Gbogbo ẹ̀ náà attention seeking shit ni. Ẹ kàn máa rẹ́rìn ín ti yín. Ẹ lè bá wa kí bàbá wa Kàsálí. Wọ́n kó ogun àjàbọ̀ o. Dádì Kàsálí. Bàbá ìdìdì dádì wa dáadáa. Àti màmá ìdìdì mọ́mì wa dáadáa. Wọ́n kó ogun àjàbọ̀. Ọlọ́run adílé wọn mú àdọ̀nà wọn mú. Wọn ò ní sọnù, wọn ò ní ṣe ẹlẹ́yà, wọn ò ní tẹ̀sẹ̀ bọ̀gbẹ. Ọlọ́run àjẹ́ kọ́kọ́ wa jẹ pẹ́pẹ́pẹ́. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọn ló máa come to pass. A ṣe ń wò lọ náà ni. Wòlíì gidi tọ́lọ́run lò ní wọn. A dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀ náà. Ọlọ́run tó bọ́ máa kó wa yọ. Ẹ wádìí ohun gbogbo dájúdájú kẹ tó fèsì. Ẹ gbọ́. Wọ́n ní ẹ wádìí ohunkóhun dájú. Ẹ wádìí ohunkóhun dájú kẹ tó mèsì tó yẹ kẹ fi. Ẹ máa wádìí ohun gbogbo dájú. Ẹ má kàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ gbọ́ nǹkan. Ohun ẹ̀. Ẹ tún ní sùúrù. Ẹ tún ní sùúrù. Bẹ́ẹ̀ sì gbọ́ nǹkan kan. Ẹ sọ fún wọn kọ́ la jẹ́ kó fi bírẹ́dì tẹ̀. Ẹ sì kankan tó máa ṣẹlẹ̀ níbì kankan. Wọ́n máa ṣe inú kan. Ẹ dẹ̀ máa ṣe dáadáa. Owó yín tẹ́sí sọ ẹ́ Abike, you have to change. Mi ò lè ṣèǹjẹ o. Ẹ bá gbọ́ múgùn. Múgùn nìyá yín. Èmi náà kọ bọ́lọ̀ ń ṣe dá mi ni. Bá tún gbẹ̀mí dé lọ́la máa tún ṣàánú ẹ̀. Àmọ́ kò ń ṣe ní lẹ́vù tó wà yìí mọ́. Ó lè má jẹ́ ní lẹ́vù tá a ti ṣe rí. Bọ̀bẹ́ tún gbẹ̀mí dé máa tún ṣàánú ẹ̀. Bọ́lọ̀ kàn ṣe dá èmi nìyẹn. Àmọ́ àti gbọ́n. Àti gbọ́n. Àti gbọ́n. Ẹ̀yin ọmọ ẹ dáwọ́ síta. Ẹ̀yin tẹ́ dáwọ́ síta ẹ̀ ṣe é kà. Tòsí má kàn wo nǹkan mi pé ò rí lí. A ti ń dáwọ́ síta látijọ́ táláyé ti dáyé láti fi owó ṣeré lórí wọ́ọ̀lù yìí. Ká tó sọ pé àwọn owó èèyàn kan fún wa bọ́ọ̀kì láti fi owó ṣeré nínú AJ team. Owó gidi ni o. Millions. Kò sákùṣẹ́ nínú tíìmù mi rí. Mo dúpẹ́ ọkàn yẹn fọ́lọ́ alhamdulillah. Látàyè bọ́ọ̀lù rẹ̀ láti ń dá ṣẹ́gi owó. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́. Ẹ má sọ̀rọ̀ ju ogún nǹkan kí nǹkan tẹ́ bá kàn máa gbọ́. Ẹ kàn máa wò bíi múgùn. Ẹ bá ṣe bẹ́ẹ̀ pé ìṣojú wa náà kàn ní gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kí bàbá Kàsálí wọn kú ewu. Bàbá Kàsálí a kú yín kú ewu. Ewu ọjọ́. Bàbá Olóyè bàbá wa. Òun ibẹ̀ ṣe bẹ́ẹ̀ wòlíì. Ìbá rẹ o, ìbọn Ọlọ́run. Anyway, ẹ̀yin ọmọ mi, ẹ má sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká ṣeré lọ ká lásùn. Mi fẹ́ tètè lásùn tó rọ̀tún ọ̀la ní bẹ́ẹ̀dẹ̀ mọ́ àǹtí mi. Àǹtí mi ọ̀la ní bẹ́ẹ̀dẹ̀ o. So, a ti gbé wọn wọ, wọ́n ti wá bínú, wọ́n ti wá bínú, kò sí nǹkan tá a máa ṣe sí. And let the celebration begins ni. Bá a ṣetán sí mo ẹjẹ́ wo bóyá mo ṣe lè lọ kí wọ́n lẹ̀ in advance. In advance. Ẹ ṣe ń retí àwọn voice note mi púpọ̀. Mo rẹ̀ wọ́n wọ̀n kọ́ strọ́bùn yẹn. Mo fẹ́ rí. Ẹ bá nu sọ, ẹ má báyọ̀ sọ. Trust nobody. Nobody. Not even your church pastor. Not even. In fact, ẹ bá lẹ́gbọ̀n àtàbúrò. Trust no one. Ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ pọ̀ ẹ̀gbọ́n bí mi ṣe ń wí ire o. Ọlọ́run àjíwárí, I love all of you so so much. I've had my fun. Tó bá ti wá di pé dàpọ̀ oorun ti ń dé báyìí. Oorun mo lọ kanlẹ̀ kù finally. Mi ìfẹ́ lọ́sùn lọ bí ẹni bí ijọ́ sí orí Facebook kí èmi náà ṣe. Bí wọ́n bá ti ṣe bí jù, òyàn máa ṣe sìn wá jókòó sórí ibi tí ò yẹ kó jókòó sí kan. Táwọn èèyàn máa rí ẹnu mírọ̀ oríṣiríṣi. Ẹ níṣẹ́ ẹ̀sìn ẹ̀ níṣẹ́ lẹ́yà o. Ẹ jẹ́ kàwé ẹ bá gbọ́ fi ilẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ ti yé yín. Ẹ jẹ́ kó kọ̀ wà bẹ́ẹ̀. Bọ́lọ́run ò bá sí lókè nìkan làbíkẹ́. Ẹ sọ fẹ́nikẹ́ni ẹni wu ẹ̀ pé wo pẹ̀lú gbogbo sheet pàǹtí pépà tó gbé dání tó ló play. Tọ́lọ́run ò bá sí lókè. Àwa lẹ̀ rí o.
Okay, okay. Lọ wa fun mi ngbe o. Owo mi o si di titi de bi pe yin ile fun yan, mo si se fun yan. Inu yi ti ma toro yin mi si ma tun bu fun yan. Bo se wa niyan bi yan ba ma moti, o won ba fun e wa bu die seke wa tun sile. Eyin to laye, eyin na e mu ti yin o. Oni mi ni. Oyin. Oni mi ni njo. Gbogbo si ti oni mi ni. Kile ti gbo. Ibi ti mo fe ka si de aide be o da ko won ti gbe fun omo yen owo won ite so gbogbo ele te se nru yen won lo scope bi en pa won support kan le gbe voice note original gogo le voice note original gogo wa kini gbogbo were ton pa lanti e fun mi ni voice note yo e je ri nkan celebrate birthday aunty mi o oro yin ye mi temi yin oro to wa nile yin eyin omo kekeke lojo ko gbogbo yin pata tori awon agba lo mo di oro oga o so bi nkan te se ma sare lo re abajo ta ma wo kini ni ko ta wa ma sunkun pe ha e wa fi ya je le ise e wa gbe bi fe lare egbare fe le bi o ma se o story e wa mo si le eyin kan ninu bi bayi o ti so fun yin ti ma so fun yin pe talk to nobody, don't try to know awon eyan mi ti ma so awon kankan fun yin seri boya bi te n ba lo boya wa kogbon die pe tomo yin ba so pe won o fe ke sumo awon kankan tomo yin ba so fun yin pe ohun o fe e ba sumo won be ba se lara yin out o de kun yin ku o so fun yin to e ma ni mi o so fun yin e fogbon logbon sogbon yo ma fi ogbon logbon sogbon ni ati mo wonu yin wonu yin e ma sumo won e ma sumo won e ma sumo won ma to de lesson sheri afia je ma fi ayo la awon eyan kaloku ndori ara eni ibi ton de tin dori ara mo won oko lati tori titi e bonu na ko jona kon le di ori ara ti won du iwo boye ti get e eni so re je ka fun lose kan die si bi olohun a je ki esu ko tubo mu gbogbo eto ku jade isu na ni yo ma be won lowo e olohun jo je ki esu ti gbogbo eni keni to leri mo mi ni koko je ki esu yen ti dada e ti gbori a bi ke a ma pe gbogbo kini kan e at the end of the day esin yin ni 3000 ba wo mi mi ni kuro sibe yin ti buyan o gbogbo bi se gba bi ke wa ku se o ma wale to finally orere o ti wo poju yen lo lana story stop it me ni descent solo mo poju yen lo mo ti po mo po gidi ni ko ye pe mo po confirm en ti o mo yi mi ni o mo yen ti o mo bi se to mo de mo mo mi gbadura olodun jo ma je ko mo bi se to ton ba mo bi se to won ti bo ti so je fun mi ti pe won ti bogun sinu ti fun mi aton je won ti o wa le mi won ti na nkan sile nle won ti te ota mi ati soda son inu ni bi ni o ko ko mo size ko mo ikoko ko mo wa wu inu ni bi ni o ko mo wa wu e gbagbe inu ni bi ni won ene already ma fi se binu eni abini bi nko ki lo fe se si yen e gbagbe gbo osijo won ni ran eni te feran te gbe gege ko wa mu yin o eni subu ara eni subu emi eni subu lojo ari ni atemi abi keno oku oku wa lohun ni bo nro o si ma to ara o ko to wa nle sipo o lowo yi adawo bo bo je ni eyin boda mi eyin anti mi eyin alanu mi e mo yoju si te ma mo yan ri o mo ti won nu yin o be ba mo yan bo ba da pon bi eleyi e ma da fa o e ba nu se ma be yan so e ma so be se feran omo yi gan papa to ko ma ba ye agandi eyin no mo lara mo le niyan repete omo lowo gabe o ti ri calm down anyway yeah you listen I love you guys so so very much thank you for joining me tonight thank you for being a part of this one the thing I got answer me by now is pe I go domi toro oro abi wa na ma so ako wa sere ni olohun wa pelu gbogbo yin patapata olohun ni feyin my sister nike miracle badmas I'm going to call you I will call you tonight I have my reason I will call you e ka so olorun ikin to ma tun sun lo so let's do it tonight sis
I will. So, thank you so very much. Lolake, aproko yi na ni my hobby. Mo je ri re oni sun. Aproko yi ni. TJ Morgan, thank you so very much. Much love from me to you as well. Thank you, Abiola baby. Gbogbo eyin eyan mi. E se gan ni. Ade ori omo ade. Thank you so very much. Janet White, Ayo Johnson. Adejumo Adeworan, thank you so, so very much. Akoke Ade, thank you. Shade Onitiri, thank you so very much, sis. Rolake Adewomi, Motini Rolake Keji. BC Matt Yawiri. Eshe Modupe, thank you. Abiola baby say, I'm so happy for what she did to Baba Kasali, but why? Baba doesn't deserve it. And what's up, eh? I'm a Yaka chef, see? Baba Oman Koton Shele, ma she say you. Eh, tigbo te ba tun wa gbo pe she's the one that asked me to do it ti ko kile tun ma se siyan te ba tun gbo pe is your mommy ya yin abike lo tun ni kawon na tun se yen fun baba kasali kile tun anything ni ori abike nsin ni abike mo fe wo pe te o ba sa pamo mo si fe wa achievement wo e ba worry e ma je soro ju. Anyway, I gotta go. Flags Michael, thank you. I can't eat about two ba o e ri ko mi go crack ni code ni Eruba mi oni jo covid mo gba sha ma me na le temi o awon taye mi ni ko lo finu le won se bugbe o olomo to gallant o se oko mi. I love you very much. Thank you everybody. Ibaifa, thank you so, so very much. God bless you, bro. You have always been a brother. Thank you, thank you, thank you so, so very much everyone. I love all of you. Ricky Apeke, o se oko mi. Olorun adomo si fun e. Pure love la wa se mi bayi o. Dada Borishade e pe fun wa lagbara Olorun. Agba yan tubo dale. E ni se lasun e ni mo sare kankan nu wa lagbara Olorun. Eyin no ni saisan ani wa yin ti. E tubo pe fun wa. A e ni dagbo o fun e ni rare o. Ojo ale yin ko ni mu ya ko ni maisan. Ko ni mu ida joko duro lagbara Olorun. You will continue to age gracefully at any at him, mommy, and me see. At the book, Bama, Balaban, we get him to cook, patak, and one yabike, and one bababike, who joined the team before Conway. I want me to pay me money, mamma, book for no money, and I have my reasons. But I will go my shady one tabby because I won't wait till while I'm at the podium, mammy. Okay, Billy, I shall my forty jimmy, Jacob, my shady one biba. Toba, coco, patak. If you have a message, you can call me on your phone. I will return the call, definitely. Anything aside that. Oh, Jawashi, Lodede. Oh, Lodede. Oh, Lodede, Badje. Alhamdulillah. Oh, Jawashi, Lodede. One bar around, Kota, Anta. Shop, Uwa, Oye. Anta, Latinu, Le. Atunta, Latinu, Shop. Ate, Tita, Shop. Ate, Ti, Shop, Rada. Nisi. Because, Oh, Jawashi, Lodede, but you want to stop making lockdown, Wa. So e bi apelu wa e ma binu awon itanta lati nu ile yi na are ni bo ba tun wa le shut down yin o tun se sin yen tun ko e be yan ba shut down to ba ti wa kon le pe na na li e pe jo onja ro ati tosan yen ko aso ti ma wo ni mo ni sare dodo e gba ma wo be ijo yen lo lenu oro ti o ba ti sin yen be omo onja re ni ya ni o, you know, anybody le se kini o le gbin so e si bi ko dola ko fa tu ko lo fe lo gbin si bomi ko de fowo bo nkun e ko gbe kuro lojo aye. Yen tun ko ota mi mayo mi o be mi bashu be mi bashu be mi bashu be mi adeje awo de ni shubu o wallahi talai small belai lezim. If there's anything mo fowo mewe wa soya abike o ni shubu owo mewe wa ni mo fi so regardless of what ever provide abite le se of the worst tell it che Abikele, e se logun, e salasa, e se lebo. Ele yo, mi ima wate man kwe le nyon shubu. E bu le yon randi, odun me anu, odun me fa. E bu li bogbo agbaye. Si le anu akini koni, ilu che ofo ishe, kun ishe ba nunja ule, kwe ni blogi. E ko shi dani. Imi losu, e se modu kwe kwe yon waye. Ago meta lo lo, isi be ne, e se awa lori na yofo. Owo kwa lafi boost yo, ife lafi boost titi wa. Ah, si leyan ba ja e je ka loku fowa re se re kon ti ra won de bi ton be de mo ba ti ra won de be
and igba yi lola suro do owe o dede mi rawo dede mi rawo eti oba nle eti oba loko won ni kini ko won ni nkan to ba ni ko ba oba magbo oba na lo ma papa pari e gba ti mo nso njo si ti mo nso lotun losi o da ko a o nsidi ko fe ka gbore ni ko fe ka se kini kan ko fe gbugbe imole to si bo o si po e ko je ko si ma lo be mani suru sugbon mani suru sugbe ku die ka to I have to tell you sugbe mo mo pe mi o si nsuze o mo bi mo se le so bo suru e o ku die ka to aneyin kankan be na ninu eje team e ma wa quick lati ma sare se update e je ka wo movie yi eyen kan ma rerin te ba tin gbo ke so pe leyin yen ko e tun play me so fun pe last joker adasi ni o oko file be o sipo e je ke everybody deliver ton gbo se ton ran won left and right to ba need e gbe ti o ba si need e ko file be tori olohun e de card de continue titi wa eyan kan oni lo fe nikan mama oja o abi ke lo so be oni eyan kan oni lo fe nikan rara mama oja o eyan kan oni lo fe nikan ohun emi abi ke mo lati ma sugba o so radarada yen ni oyeyin gbogbo e betrayal lo kun be left and right struggle for relevance ohun ko ke ebuyan ko bota lati bi 3 months 4 months e de si nfe bute n bubura yin e de yera yin wo eun ada fun gbogbo yin e se ku fe olorun aba mi ni fe yin adile yin ma dona yin mu oju yin o ni ribi laye oju emi abi ke na ni ribi gbogbo ni to ro biro wa na ma fi gbogbo ojo aye won ojo aro osun ati ale won won ma fi ri ibi won ma fi ro ibi won si ma fi nurse ibi agbara olorun tori won ro be ro wa ni to ma tun ro leda keji dada je fun won eni to ba bless yin orun a bless e eni to ba lohun ko si yin orun atawon to laye tolorun fun lasaye ati orun wa pawopo won a koso ni ton won a koso awon mo e won a koso gbogbo generation e won a koso lori ilu oke wa won a koso ewure ile ajale e ewe be ile e ewe ko ile e afefe ile e omi ile e ile to nte orun to laye a koso orun a koso won a fi re won a fi gegun eni to ba de sure fun yin be na lo se ma sure eni ba gegun fe mi abike ba se ma ge gbogbo nkan to minu aye ate yi ti o mi niyan ni egun ti o ni shit ti dori iran kewa en to ba sure fun mi a sure fun na be dori iran kewa ejuwa ire o I love you guys so very much. Let me go and start preparing for my auntie's birthday. It is tomorrow. I don't want anybody to steal my position no. Because there are things happening, but you know, everything is still has genesis. Ashima play a jubelo. You know, along with you are. Odaro, I love you guys so very much. Continue in one love and keep saying no to cyberbullying. E de joke wala yin je. E joke wala yin je. Imitade yino. Ara yin tokpo jumbi le bawa debe. Along with Ashanoa. Odaro, I love you guys. Bye-bye.